Ọlọ́run ọba Elédùmarè tó wá mú ẹ̀yin pẹ̀lú àlájà rẹ̀mí Balikis lèyí aṣíwájú ọ̀f Lagos tó soríkọ̀ orí yín súnmọ̀ orí tiẹ̀ náà súnmọ̀ orí náà tó mọ ara bá orí náà àwọn àlẹ́ àwọn yìí gbogbo ọmọ tẹbí ẹni fojú sunkún wọn gbogbo ọmọ tẹbí ẹni fara gbà wẹ wọn dáadáa yín kò ní di ìbàjẹ́ ẹrù yín ò ní rọ́ dànù ní Lagos State lénìí àwa tí a tún wá kí yín bí lénìí àwa ni first priority yín pé àwọn ọmọ bàbá mi rèé àwọn olóyè onífìlàmù àwa kì í lénìí wípé ìtẹ̀yìn ṣe ń dùn mọ́ wa nínú àwa fi ẹ̀mí ìmòye hàn àbẹ̀fẹ́ sọkàn àdúmọ́jì ọlọ́run ọba tí wàá dé adájọ́ ẹ̀ ń sọ́nà tọjọ́ náà yẹ àìtúnwáyẹ ẹ̀ náà kò sí pé èèyàn kan wà lórí ààrẹ ẹ̀mí wa kì í ṣe pé èèyàn kan kú láàrin wa ká dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè alájà rẹ̀ mi náà bí ẹ bá ti ń fẹ́ kó rí tóun fàṣẹ sí bẹ́ẹ̀ náà lẹ́nu ọmọ máa fàṣẹ sí tiẹ̀ ọ̀nà máa ṣí fún yín ọ̀nà máa là fún yín ẹ̀rú yín òní lọ́dà ni màá tún fi àsìkò yín rántí ọmọ yín kan tó ń tẹ̀lé yín gbogbo ohun tó rí lára nípa pátá gbà tínú ẹ̀ fi ń dùn sí yín ọlọ́run ọba ò ní jẹ́ kó pa náà fẹ́ náà òun ni mo ti wà rẹ̀ ọlọ́run ọba jẹ́ kó da fún ọlọ́run ọba jẹ́ kó rọ̀ lọ́run gbogbo orí tọ́mọ náà ń wá ní ayé ọlọ́run ọba jẹ́ kó rí ẹrú ẹ̀ ní rọ́dàmù àtúbà àtúnṣe ọ̀rọ̀ ẹ̀yin bàbá tí inú òní bàjẹ́ ọ̀ṣọ́ inú òní rọ́dàmù gbogbo ohun tí àgbéjáde ń lélẹ̀ ní ayọ̀ làbájáde àníbẹ́kún wọlé àníbẹ́kúnlé àníbòsínlé ẹ̀mí la rí wọ bí